sí báyìí pẹ̀lú ìyá gbogbo ìfẹ́ lórí Orísun tẹlifíṣọ̀n. Ẹ wo ẹ má rìn jìnnà jàre, oṣù ìfẹ́ la já sí ṣẹ́rí lóṣù yìí ọ̀pọ̀lọpọ̀ orin ìfẹ́. Feeling me, I'm a dad before my time. Feeling me, I'm a dad before the sunset shines in the morning, girl, before you wake up. Oh, I go, feeling me, I'm a dad before my time. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìfẹ́ la fi máa dára wa lára yá. Ṣé wá rí àwọn olólùfẹ́ lọ́lọ́kan òjọ̀kan pàápàá wọn ò ní gbẹ̀yìn. Wọ́n máa sọ àwọn ìrírí wọn nínú ìrìn àjò ìfẹ́ wọn nínú ìgbéyàwó wọn fún wa pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjò, ìyá gbogbo ìfẹ́ lórí Orísun tẹlifíṣọ̀n gangan. Mo ń fi dá yín lójú pé oṣù ìfẹ́ yìí ó máa dùn, ó máa lárinrin, á tún ní ìrìn gidi. Ẹ̀yẹ ṣáà ṣe kinní kan fẹ́mi, ẹ gan pa síbẹ̀ nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà náà lẹ máa rí àwọn olólùfẹ́ yìí wò pẹ̀lú èmi gangan. Á dùn, á lárinrin. Oṣù ìfẹ́ yìí máa dùn, ó dá mi lójú, mi ò lè wait. Á dùn, á lárinrin, á mìrìn gidi. Má jẹ́ kó máa ròyìn ẹ̀ fún ẹ kó o máa bá wa pàdé ní gbogbo ìgbà nínú oṣù ìfẹ́ yìí. A jọ máa gbádùn ara wa dọ́ba ni.